Àwọn ọba kejì orí kẹrìndínlógún. Lé ọdún kẹtàdínlógún Peka ọmọ Remaliah, Ahasi ọmọ Jotamu ọba Juda bẹ̀rẹ̀ sí jọba. Ẹni 20 ọdún ni Ahasi nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba ọdún 16 ní Jerusalemu. Kò sì ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ̀. Ṣùgbọ́n ó rìn lé ọ̀nà àwọn ọba Israẹli. Nítòótọ́ ó sì mú kí ọmọ rẹ̀ kí ó kọjá láàrin iná pẹ̀lú, gẹ́gẹ́ bí ìṣe ìríra àwọn kèfèrí tí Olúwa lé jáde níwájú àwọn ọmọ Israẹli. Ó sì rúbọ, ó sì so tùràrí ní ibi gíga wọn nì, àti lórí àwọn òkè kéékèèké àti lábẹ́ gbogbo igi tútù. Nígbà náà ni Resini ọba Síríà àti Peka ọmọ Remaliah ọba Israẹli gòkè wá sí Jerusalemu láti jagun. Wọ́n sì dó ti Ahasi, ṣùgbọ́n wọn kò lè borí rẹ̀. Lé àkókò náà, Resini ọba Síríà gba Elati padà fún Síríà. Ó sì lé àwọn ènìyàn Juda kúrò ní Elati. Àwọn ará Síríà sì wá sí Elati, wọ́n sì ń gbé ibẹ̀ títí di òní yìí. Ahasi sì ránṣẹ́ sí ọ̀dọ̀ Tiglath-Pileseri ọba Assyria wípé, ìránṣẹ́ rẹ lé èmi àti ọmọ rẹ gòkè wá kí o sì gbà mí lọ́wọ́ ọba Assyria àti lọ́wọ́ ọba Israẹli tí ó dìde sí mi. Ahasi sì mú fàdákà àti wúrà àti arí ní ilé Olúwa àti nínú ìṣúra ilé ọba. Ó sì rán lí ọrẹ sí ọba Assyria. Ọba Assyria sì gbọ́ tirẹ̀, nítorí tí ọba Assyria gòkè wá sí Damascus. Ó sì kó, ó sì mú ní ìgbèkùn lọ sí Kiri, ó sì pa Resini. Ahasi ọba sì lọ sí Damascus láti pàdé Tiglath-Pileseri ọba Assyria. Ó sì rí pẹpẹ kan tí ó wà ní Damascus. Ahasi ọba sì rán àwòrán pẹpẹ náà àti àpẹẹrẹ rẹ̀ sí Urijah àlùfáà gẹ́gẹ́ bí gbogbo iṣẹ́ ọnà rẹ̀. Urijah àlùfáà sì ṣe pẹpẹ kan gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ahasi ọba fi ránṣẹ́ sí i láti Damascus wá. Bẹ́ẹ̀ ni Urijah àlùfáà ṣe dé àti bọ Ahasi ọba láti Damascus wá. Nígbà tí ọba sì ti Damascus dé, ọba sì rí pẹpẹ náà, ọba sì súnmọ́ pẹpẹ náà, ó sì rúbọ lórí rẹ̀. Ó sì sun ẹbọ ọrẹ sísun rẹ̀ àti ọrẹ jíjẹ rẹ̀. Ó sì ta ohun mímu rẹ̀ sílẹ̀. Ó sì wọ́n ẹ̀jẹ̀ ọrẹ àlàáfíà rẹ̀ sí ara pẹpẹ náà. Ṣùgbọ́n ó mú pẹpẹ idẹ tí ó wà níwájú Olúwa kúrò láti iwájú ilé náà, láti agbede méjì pẹpẹ náà àti ilé Olúwa. Ó sì fi sí apá àríwá pẹpẹ náà. Ahasi ọba sì pàṣẹ fún Urijah àlùfáà wípé, lórí pẹpẹ ńlá ni kí o máa sun ọrẹ sísun òrò òwúrọ̀ àti ọrẹ jíjẹ alaalẹ́, àti ẹbọ sísun ti ọba àti ọrẹ jíjẹ rẹ̀, pẹ̀lú ọrẹ sísun ti gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà, àti ọrẹ jíjẹ wọn àti ọrẹ ohun mímu wọn. Kí o sì wọ́n gbogbo ẹ̀jẹ̀ ọrẹ sísun náà lórí rẹ̀, àti gbogbo ẹ̀jẹ̀ ẹbọ mìíràn. Ṣùgbọ́n ní ti pẹpẹ idẹ náà, èmi ò máa gbèrò ohun tí èmi ò fi ṣe. Báyìí ni Urijah àlùfáà ṣe, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ahasi ọba pa lé àṣẹ. Ahasi ọba sì ké àlàfo ọ̀nà àárín àwọn ìjókòó náà. Ó sì ṣí agbada náà kúrò lára wọn. Ó sì gbé agbada ńlá náà kalẹ̀ kúrò lára àwọn màálù idẹ tí ń bẹ lábẹ́ rẹ̀. Ó sì gbé e ka ilẹ̀ tí a fi òkúta tẹ́. Ibi ààbò fún ọjọ́ ìsinmi tí a kọ́ nínú ilé náà àti ọ̀nà ìjáde sí òde ti ọba ni ó yí padà kúrò ní ilé Olúwa nítorí ọba Assyria. Àti ìyókù iṣẹ́ Ahasi tí ó ṣe, a kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda. Ahasi sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sìn pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dáfídì. Hesekiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.